Orúkọ mi ni Bashiratu Olamide Àjọkẹ́adé ọmọ Àdìsá. Orúkọ kọjá ìṣàfihàn pẹ̀lú ẹnu lásán. Nílẹ̀ Yorùbá, gbogbo orúkọ ló máa ń ní ìtumọ̀ tàbí ìtàn bó ṣe ṣẹ̀ wá. Orúkọ lè jẹ́ àbísọ bíi Ọlámídé, Tèmiládé, Kẹ́misọ́lá. Orúkọ lè jẹ́ àmútọ̀runwá bíi Táyélolú, Àìná, Ìlọ̀rí. Orúkọ lè máa ṣàfihàn ìdílé gẹ́gẹ́ bíi Adébọ̀wálé, Oyèyẹmí, Ògúnlákin. Orúkọ lè jẹ́ ìmoore gẹ́gẹ́ bíi Olúwamodúpẹ́, Tèmítọ́pẹ́, Ifáṣeun. Orúkọ lè ní ìtàn bíi Abídèmí, Káṣìmáawò, Babátúndé. Orúkọ yàtọ̀ sí oríkì. Tí a bá ń sọ àwọn ọmọ wa lórúkọ, ẹ jẹ́ á máa foríkì tì í, ká sì máa ṣe ìdáàbòbò orúkọ wa. Torí orúkọ ọmọ òun nìjánu ọmọ. Orúkọ Yorùbá ló dùn tó sì ní ìtumọ̀. Àṣà wa, ẹ̀dá wa.